Mama wa eyi ti se mama wa lori bu doctor Bumi Tunde Ojo ti soro o si ti pase o o ni enikeni ko bodo ku ni ilu oke agbemo bi pe to ba ku pe fa la o fa o owo awon soja ko ka boko haram orile ede yi mo o si ti se ton lati ko gbogbo omo egbe APC lo emi ko ni gba ko darapo mo egbe wa o eluku comedy ida pa ti sele o awon idasi meji ekute ile orile ede yi o ma ro jeje mo o ikun ti bayi ni won ku latari aire nkan je ninu yara yin yoyi naa re lekunrere mama onaribu doctor Bumi Tunde Ojo ma ti soro o ti pase o ni enikeni ko bodo ku ni ilu oke agbemo pe ẹni to ba ku ipa la o pa eloka yoko iroyin ninu iwe iroyin zasu owo awon soja orile ede yi ko ka boko haram mo o si ti seto lati ko gbogbo ọmọ ẹgbẹ APC lọ ọrọ yi lo jade lati ẹnu ọmọ ọlọjọ ibi eni ni BTO o ni awọn ti mura silẹ dara awọn ti awọn wi yi o ipe gbogbo nkan ti o yẹ ki awọn se lawọn si yoo se o awọn si ti sa okuta rọba to pọ jati rere pẹlu ọpọlọpọ ibọn eletu nitori o nikan lo le ran wọn lọwọ o tun sọ wipe oun ṣetọ lati jẹ ki aṣiwaju tẹsiwaju oun ni yoo wa niwaju wọn nitori pe gẹgẹ bi orukọ rẹ ti wọn ba n lọ si oju ogun naa aṣiwaju ni yoo ṣiwaju chetima yoo ma tẹle BTO ni yoo ma ṣikẹta ọnàrìbù fatayọ ọmọ atẹrẹ ni yoo kẹrin pẹlu awọn eeyan rẹ bi baba abasa meje meje gbogbo awọn ọmọ ẹgbẹ APC tó kù yóò máa tẹ̀lé wọn lẹ́yìn ẹlẹ́ka yókù ìròyìn nínú ìwé ìròyìn ẹgbẹ́ kìíní yìí wá èmi lọ́kàn èmi kò ní gbà pé o darapọ̀ mọ́ ẹgbẹ́ wa o ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu ọ̀gá wa pátápátá coach alága ti ọ̀dọ́ gbogbo ìlú oyè àkókò èyí tí ó sọ sí tí ó sọ fún ẹ̀lúkú wípé òun ò ní gbà pé o darapọ̀ mọ́ ẹgbẹ́ wa o nígbà tí ẹ̀lúkú ṣe dán láti bẹ̀ẹ́ tí ó sì ní kí òun sọ̀rọ̀ pé à bàbá ẹ dákun ẹ̀ mọ́ bínú bẹ̀rẹ̀ ni coach ìsàwọlé tí ó sì fa ìbọn mẹ́ta tí ó níyọ ó sì le títí dídé omi dédé ilé màmá BTO ní ìlú òkè àgbè ọ̀rọ̀ náà la ṣì wà lórí rẹ̀ yìí o a ti yanjú rẹ̀ títí tí a ò tí ì rí yanjú tán o ẹ wò wá sí bẹ́ẹ̀ tó yù màmá wa ọ̀nàrìbù dr Bumi Tunde Ojo àti gbogbo ọmọ ẹgbẹ́ ọ̀dọ́ ìlú òyìn lórí ká máa kí yìí pé kẹ kú ọjọ́ ìbí ènìyàn wípé ẹ̀mí ìyá ṣe púpọ̀ àti wípé kẹ máa wàá gbàgbọ́ wípé ìgbà ọdún 1 seconds ni fún yín o ẹ wò màmá wa tí ẹ bá wá fẹ́ pọ̀ sí wa ẹnìkan sí wa lórí elukú comedy extravaganza ní YouTube, TikTok, Instagram gẹ́gẹ́ bí elukú comedy extravaganza náà ni fún ẹni tó bá fẹ́ ṣe owó sí àkáǹtì wa 0559333669 ẹ lè rí wa lẹ́yìn o tàbí kí ẹ kò wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 0741 36 50 45 tí ó bá wọn bí ipò ọmọ ọdà lẹni tó ti ń sọ̀rọ̀ látàtàárọ̀ ẹ sọ fún ọ wípé èmi lọ máa kìbọn ìkẹ́ àgbẹ̀tì nítorí ogun ọ̀la ọmọ bíbí iná aláyà bí òkè ọmọ ọdún àkókò tó kú lọ́jọ́ sí mò ń bọ̀ mi ò tí ì dé ó